akoni ma de o ape jesu de o awon akoni ati oluwa duro bo je kiku bo je yeni awon akoni lẹrin ogberi e ma je koju oti mi se beyin la lale le yi ki lo de te se wa fi aye gba lejo lasan lasan lati ma tembelu yin sibe sibe e se nkankan gbogbo awon ara ilu atoba ati joye lokunrin ti gbe mara e si se nkankan e se o loju oro e ko lo loju pupa o ya dide Dide! Dide, on doit jouer! Oh! Pourquoi pas là? Pourquoi pas là? Bien sûr, la voir est loin! Voici la voir, Jean! Voici la voir, Géo! Pourquoi pas là? Pourquoi pas là? Bien sûr, la voir est loin! Voici la voir, Jean! Voici la voir, Géo! Olu ọrun ni ka ma bo ka fa mo sale wa le
ṣùgbọ́n àwọn ò sá lẹ wa tí ó ní apàtì ṣé èyí tí ń gbé kú tá a bá fún lékun mọ́ èyí tí ń gbẹ̀jẹ̀ tá a rẹ̀jẹ̀ fún mọ́ kábíyèsí ṣé èyí tí ó sì ṣẹlẹ̀ sápá wa ọ̀ka nígbà tẹ́kù ọ̀bá ké bí ekú mọ́ téèyàn pọ̀ bí èèyàn mọ́ tọ́lú ọ̀run ó lè gbà wá eyín ọ̀kan kábíyèsí omi ìwá ni wípé àwọn ò sálẹ̀ wa yìí èmi mọ̀ wípé àwọn lálárinà láàrin àwa èèyàn àtolú ọ̀run ìgbẹ́ wa ni apá wọn ti kà mọ́ bọ́n mọ́ ṣé àwọn èèyàn wa lè tolú ọ̀run lọ fúnra wa kálí pàápàá sọ̀rọ̀ àbíyèsí ẹ̀rọ rẹ o. Kábíyèsí ẹ̀hìn baálé amòye ayédọ́gbọ́n òkú làákàyè làákàyè rẹ ò sì ní ku ọgbọ́n ló fi gbọ́rọ̀ náà kalẹ̀ ó sì fò ní gbé kalẹ̀ lọ́dà ẹ̀hìn kábíyèsí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn òṣè lẹ wa wọn yìí sojú bẹ́ẹ̀ ni àmọ́ kinní kan mo fẹ́ kẹ́ tún dá yín lójú kábíyèsí ó ní wípé gbogbo wa la gbà wípé elédùmarè ẹlẹ́dàá gbogbo ayé ó lágbára púpọ̀ ṣùgbọ́n ṣé elédùmarè náà ni ó wà rán kinní jangan-jangan yìí tí ó wà jẹ́ ìránṣẹ́ olódùmarè ayé kábíyèsí abẹ́ kíyèsí kankan ni ẹ wo irunmú rẹ bó ṣe rí bí irunmú òkété ṣé elédùmarè ọ̀ràn ẹ rí irun orí rẹ bó ṣe kú bí ìwọ̀ fàdà ọdọyà ẹni tí ò rówó gẹrí. ó tó mo ti gbọ́ ayédọ́gbọ́n kíjìpá ẹ̀rín ẹ̀yìn méjèèjì sì ń pa mí ẹnìkan ni mo mọ̀ tó yọ ọ́dà yín lójú o pé nígbà tí ègún àgbáàrin ń jà rìnrìn lórí mi tí kú lanu dẹdẹ tó gbé mi tó gbé hánu ẹ̀yìn méjèèjì lẹ́ẹ̀mọ̀rọ̀ náà báyọ̀ ìmọ̀ràn yín ni pé kí n bọ́ lé ń tẹ́rí gbàsọ mọ́ ọ lọ bí bẹ́ẹ̀ sì kọ́ kí n gbà fáwọn ọ̀tá mi kí wọ́n máa ṣèjọba lọ. ọmọkùnrin tí ọ̀ wá lágbára tó rí gẹ́gẹ́un ọlọ́mọ gbà mí lọ́wọ́ ègún àgbáàrin ẹnìkan ò yé rí àfẹ̀mí kínní ẹ lọ rèé béèrè ìtàn níbo làwọn ò sáyìn ọ̀hún wà nígbà kún gbé mi lọ owó ẹ̀ láti báwèé ìwé ìtànṣẹ̀ ń báyé o bí ò ṣe lágbára tí ò lè dálé rẹ̀ bọ́hùn. kábíyèsí o. bá a bá pe rí àparò wọn ni àjàkùn. kábíyèsí o. orí adé ó gbé ọ. ọmọ rìn. kábíyèsí. ọlọ́run nífẹ̀ẹ́ yín ìfẹ́ ni ọlọ́run ó sì ń gbé inú ìfẹ́ baálé òdùdú amòye ayédọ́gbọ́n olóhùn nífẹ̀ẹ́ yín náà bàbá wa kíjìpá. ọlọ́run nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run nífẹ̀ẹ́ àwọn mọ̀mọ́ wa àti gbogbo wa pátápátá ọlọ́run kọ́ sínú ìwé mímọ́ pé. nítorí ìfẹ́ tí ọlọ́run ní sí gbogbo wa ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo jésù kristi ó fi fún wa jésù sì wá ó kú fún ẹ̀ṣẹ̀ gbogbo wa káwa náà ká sì lè di ọmọ ọlọ́run. kọ́ sínú ìwé ìṣẹ̀ǹbáyé inú ìwé fílípì orí kejì ẹsẹ̀ kẹsàn-án àti ìkẹwàá. ọlọ́run sọ pé a ti fi orúkọ kan fún jésù kristi orúkọ tó ju gbogbo orúkọ lọ pé ní orúkọ jésù kí gbogbo eékún kó máa wúlẹ̀ àìsàn ni o ikú ni o ìrora ni o àbí gbogbo àwọn ẹ̀mí èṣù pátápátá kó máa wúlẹ̀ lórúkọ jésù. òótọ́ ni bí ègbón àgbáàrin ṣe tẹrí ìbánú ayé mi. bẹẹ ni kábíyèsí yóò yí ọmọ abọrọ gidi sí. a sì lè sọ
ta ba re ni to se tan lati faye re fun Jesu kan nowo ma gbadura fun won won si di omo Olorun lede roshe lodo Jesu oba ye raye ibala nbe lodo Jesu sori yin obu se fe ku bo jiji abu ke won na wo ya tan waye wa na tan kiji pa won Olorun leje ka lu ko se to ba wu ora e diju eja gbadura ninu re ni dande nbe igbala nbe lodo Jesu o e wa to mi ha omo dara bi eji omo re wa bi eji onini a konni e mo je ofife se mi le se aya mo ngbo ti mo ba laya laye aya ma aya ni yawo ti o si bi ya iru won gan mo se amo mo ti toro ebe lowo eledua kuku ma sha igbe temi ko ah aya rere ti ba mi kale pere gidi mo bo si pe kedu mare pepe gbadura re si pe bo ah wo eledu ati gbadura mi ah wo mo gbo mo gbo e wa to mi gan mi down saju a e wa to mi wo ah e wa to mi ta nso re yo pe meji e wa to mi je gan ni irode adudu bere e yo kunrin se ma se o ba yan se ani roju yin lemu kini mo le fi se kini fi se idani loju fun o e wa to mi mo bura loko awon o sa baba mi oloju na idi kan pe emi akan ni won ni da o be ni seven imejeji e o loro ogbo nti ni kaye pade ni koro bi odaun be ba soro e wole ke soro bi omo luabi ati pe iwo akan ni bo ba fe omo mi o kokori alakoso tori Jesu la wa nsin orisa lasan lasan ni wo si fi nbura si o anu re se mi e wa to mi o mi mi ele yo da fun e kabo ah oko re nko on be be da ku banku ah baba yi dogo ai e ma kele o se o ah o mo ri ladugo mi ni be ni won ni bi ba tin sa here ni ko ma ro foko bi ba si se nso mu we odo ni abilere eje nbo ai to je wari onu ai ni lu nkan lai tomode tagba ni wari fogbon mi be be
amọ ona ti olorun ti e to wa gba fun oni ogbon imo oye ati wo san to peye an yo da bi gba ko ton sara oto awa so nkan kan laafin iyun wa ni oye mi sori oro na n gbe mi nu kulu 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 ninu aya mi lo mo ri pe mo ni mo fe bi o Sheri Oluwa Olorun o ni olupilese ogbon ati oye omo re ta n pe ni Jesu Kristi o gangan logbon kasa pe Olorun ni omo kan ti je ogbon be ni mo si nigbawo pe gbogbo ibere te fe bere patapata yo ran mi lowo lati da yin lohun looto be ni Alakoso iwe ise mbaye awon ti mo ni ti mo fe bi o awon o sa le wa se iranse eledua ni ti o ba ri be ta ni won tori pe awa gba won gbo dada awa ma pe won won ma je a won gbo nta nwi won si nda wa lo nta ba nfe tori pe awon ebo alawo funfun won ti wale nti o si dawo gba tian o ni pe won so fa wa wi pe awon o sa tia won ni won loju bayi ni won o fi riran won so fun a pe awon ti an le titi o le gboran be ko won gba nta wa nwi won si da wa lohun ni o dawo gba ti an nigba to wa so fun a nisin pe afẹ ni oba gba Jesu olomo olorun ta ba wa gba Jesu ita nsin kini anfani to ro pe o le se a nigba ta ba nsin afi kin lori si baba yi dogbon seri ni atete ko se olorun da awon eda kan angeli ni won lati ma se iranse olorun ni o won wa ni olori kan luciferi lo nje irawo owuro o mo da o rewa gbogbo ara re bayi irinse ni eyin o dabi iya laje nu o ara gbogbo ara se se so se fun se fun fi se fun aje ara ki wa se baun ko ri be o dasi ko kan igberaga ba wonu e igberaga wonu luciferi lo ba sigun solohun o si gose ledua o lohun o gba po re mambo dija iba bere awon angeli to lohun no ba bori olohun ba fi ibinu le gbogbo awon angeli luciferi ati luciferi fura re sinu le aye no ba njabo emi o jabo nu mi e ti o janu gi janu gi ele ti o bo nu yepe bo nu yepe ele ti o bo hagi o bo hagi se wa ra won to bonu omi un awon leyin pe ni oluweri tabi ye mo ja nisin awon to bonu gbo leyin pe ni olugbo oro gi oro nkan nkan te wa nsin gege bi orisa eyin na si mo pe afuni toro gba sisi lawon arabi won si lemi dariji kan o si se te ba wa ko igijo te ko pejo te korinjo te le n ba won soro un ko si nkan kan be awon angeli to subu an lo ko nu re tan ba yin soro pe
awon angele esu ni nba wa soro be ni awon ni ah ijele re o o jigun se ri ti ile aye iba wa pari olodun ti pese ibe kan le fun lucifer ati awon angele re ati gbogbo awon to nsin parapata tọjú láyé ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ dàlọ́lá ó ṣe bẹ̀ lọ́jọ́ fún wọn nínú náà lérú ibẹ̀ náà ti jòró títí ayérayé oró lúsífẹ́rì ni o àwọn áńgẹ́lì rẹ̀ ni o àti gbogbo àwọn tó bá ń sìn pátápátá inú náà ni ìdí nìyí tọ́lọ́run fi ràn wá wá pé káwa wá ṣèkìlọ̀ fún yín pé nípasẹ̀ jésù kristi nìkan la fi lè sin ọlọ́run tọkàntọkàn. Bàbá Ayédọ̀gbọ́n, ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ yín gan-an ni jésù ṣe kú? Ìwé àkọsílẹ̀ fi yé wa pé bí ẹ̀ṣẹ̀ yín bá tiẹ̀ dúdú tó dúdú bí èdú ń lòun ṣetán láti fọ mọ tí ó funfun bí ẹgbọn òwú ẹ wá wò ṣé jésù ilẹ̀ wa fẹ́ máa sìn ni àbí lúsífẹ́rì àtàwọn áńgẹ́lì rẹ̀ tẹ́ ń pè lóríṣà ewo lẹ́yìn fẹ́ máa sìn alákòóso òwe ìṣẹ̀mbáyé ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn ìṣẹ̀lẹ̀ abàmì kan ṣẹlẹ̀ ńlùwẹ̀ àjàkálẹ̀ àrùn ni ọ̀pọ̀ bọ́mọ èké ṣe ń kú lágbàlagbà ń kú kọ mọ́ mídán kọ máa délé bọ̀ àjàkálẹ̀ àrùn yìí pọ̀ àwa wádìí a rí wípé àwọn òòsa wa ni à ń bínú ǹjẹ́ kí láàyè ṣètùtù yẹn bá ní nǹkan ètùtù lágbára o kí a ní ẹ sọ wọ́n lákọ̀ọ́bí ọmọ mi làwọn òòsa ó gbà nǹkan wọ̀ láyà ọsọ sí ṣùgbọ́n akọ́gẹ́ sójè mo fi ilẹ̀ ẹ fi ilẹ̀ bàbá ìbéèrè mi wá rèé o pẹ̀lú ń tọ́ wà ń sọ fún mi ní ìsìn ṣé ikú ọmọ mi ní ìsìn ṣé ó kú lásán nù nígbà tó sọ fún wa ní ìsìn wípé ẹni ọba ní jésù nìkan ni ó nígbàlá tí ó ní ìsinmi lẹ́yìn ikú àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ni ṣé ọmọ mi ò wá ní ìsinmi báyìí ọ̀dá ńlọ ni ẹ̀. Bàbá Ayédọ̀gbọ́n, ó ṣeni láàánú pé kò nígbàlá nípa jésù nìkan sì lèèyàn sì lè nígbàlà nípa jésù nìkan ni. Bàbá Ayédọ̀gbọ́n, Ah! Ah!
da e da e se ye e da eyin maru eleyi le tete wa do wa ah eyin mo oto e si wa so fun wa ki lo de te fi pe to wa ah baba wa nko ba won o le gba lati omo Jesu e da ah ogun la deji ogun la deji omo mi o ah aya fori ko la ya aya ku se lorun ah Ogunladeji ah Anu tin bi awa ma so pe igba la nbe Obadan lodo Jesu Oba mo je ko mo je ko lo igba la nbe ah Jesu na jo Jesu Oba ye raye igba la nbe lodo Jesu o ninu re ni igba la wa ah ara mi o abi ya mo Kini pade oju ala se dido mi dibo na mode Bakruma ni sawo bakruma o gburuma je ni sawo gburuma je lo ni ba foro hun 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 inu elede ni gbe gbogbo se bi to ti se bi ko se be iku opo jewo pe kini baba jewo gbogbo se bi to ti se ki la tori se ah ku ki la ba jewo fun ki jewo jewo mo jewo nti o se ni iku ore opo mo ri ko jewo ah e da ku e da wa ki ni mo se e so fun mi ko jewo e mi ko jewo
sele gan ibi igi idajo la nlo ah igi idajo ewo ni igi idajo igi idajo seri niluwa bi eyan ba se won mu lo si igi idajo won ni ko gun igi na lo soke won tun ni ko fo lati oke de sale to ba ku o je bi esun nu amo bo ba ye ko je bi nu ejo se aware ni keni to ti gun oke yen to ja bo si sale to ye ri rara o tori lati gba temi ti gbanju emi o reni to gun igi idajo to jabo to ye ri o Obirin ko ni kule ni omo mi wa nko alakoso idi ni pe ko je bi esun ti kiji pa si kan alakoso o je mo fori oka homu tori ani kene to ba ti fori oka homu orun lala o gbona so fun kini won mo ni pa asa ti se ile wa je sora re ko mo ri kuko ju awon alale baba omo baba omo o da mo fe bere bere lowo yin ijo ni eni keni te ti goke igi te npe ni gi idajo to bele to yeri ijo le ni to yeri ise tumo re wa ni pe gbogbo awon to bele to kunbi lo je bi esun te fi kan e down e le down o da ngba na mo pe yin nija ibe keyin na gun oke ke gorigi ke lo soke tende ke wa bele te ba ye a je pe arabirin ya jeni sugbon te ba ile bale te foyoga te ku a je pe ikani yin a je pe eletan lasolas a je pe eletan lasolas ni yin won gbadun wa le lo won gbadun wa le lo a je pe e kan femi ara ilu kan la sofo danu wo mi alakoso anu re sinsin tori mo gbogbo ara re pata o to mi jeba tori ti mo ba fe jeba eyan meta ni ti mo jeba be ni ai wo mi o je kilo fun oko re ko mo ba so po san gan o se baba iwo bangbomo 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 e ara lu kan la yo yi o re wa o si te ni si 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 o ni ko tu ko so mo lo jo aye la la Vous êtes là. Il faut que vous vous
omo ileji e gba be o da e wa ma wi tele mi e wa pe oruko jesu e ni oluwa o e so pe ni oruko jesu oluwa da omo yi pada o ye gbadura Ninu re ni igbalawa ninu re ni osan wa ninu re ni dande nbe igbala nbe lodo jesu o esu laalu elekun sunkun la roye nseye bolu ni o ti ri aduke oni oda o si mo sagbe mo lo se ewe ti mo ni ko ogun atele ti mo ni ko sa o ti se ba mi ati daju ni mo ti se gbogbo re patapata koda mo ti gbe si yewu gan awon odo ilu fe se pade loni lori odun loju oro tin bo won si ti ni ki gbogbo odo dawo ta fi sadodun ba mi e mo pe mu osise eyin na le fun mi lowo won bi o ba ti gajara lo ni o le mu fun orisa wu mi yo da fun o ase ori okan ke ase oni subu danu ase baba nde gbe ran ba re nko alafia lo baba so ye oran osi mi ni mo ni wa pe osa gbe mi lo si bi pade awon oni jesu baba mo ki lo wi ipade awon oni jesu beni se ke se pe iwo na ti dara po mo awon ota baba re se baba re mo si Damilo! Oh! Hey! Where are you from? Ah! Rara, Baba! Hey, Jeremy! Lai, lai! Womi! Bekati mbatu liye sere ni nuli! Lato ni noti mbatu liye sere pe luwa mami! Baba! Bekakwekwekwekwe! Bari burukwe kwombi! Udidi yoma bore! Hey! Mwa nile follow to bere nisi! Mwa nile pari! Tete mwa pari! Mwa nile pari! Nti lo nisin mo fe pade wu mi lona mo fe koko ti e ba mi won lo bo ba se die ba mi se omo daada omo tekun ba bi ekun ni ojo ehn ori nkan be ri nkan mo abore mo ti da obi loju joju na mo ti lo dara po mawo ni jesu nkan kekere ko ni kini alakoso tori tirin bi opa te fi wa kara nkan kekere ko lo se ni luwa yo kini bukura dada ke kokoro wo se ori ndo mo ti mo kokoro wo irun e kan kun bi wo fada ojo ya o lu si ai awo to ni soro ni yin e si mo pe ni soro awon alalele ngo e ni soro ki lo tun de te ni je kin sun laaro kutukutu ki lo de te tun gwa mi wale laaro kutukutu kini wa la yin o Ewo eyin ara e je ka fenu owo yin jona ojare kiba kitale si a fe bo ni gbolohun mi joko
wa ngbo yin o kije pa olori awo ilu nkan la okun lori kesi okun iwo ni mo ri bawi o ti foro yin fa leju wo gbogbo ju no nwu o ibi to ba nlo lori oro yin no nbe je ka gbo Oju mama a gbo poroporodo ogojo gan a gbo wosowoso konkan so a si gbo sirin kun sin kadeku meja awo tin sun lebi o ebi ebi ogbajapo meke awo tin sun lebi o be ni nkan etutu o wole mo bi ti tele awon ara ilu ogbo nje wa bawon osamo e wo oro to wa leyi ko se yin alakunrin alakori ni o alakoso iwe ese baye abi kina tin pe oro yi o to apero eja wa nkan sisi pasa ofura o jana aja ofura ajaji babo onile wa ofura hey won tin ko wa leran lo e wo Baba Shora, gbogbo aralu ni yo ko eyin sawon alale. Baby se npa wa lawon orisa binu. Baba si tete wa nkan se. Tawon orisa ba gbina jetan. Hey, yo tabarale. Yo si tabara oko. Ai, gbogbo atoto ni gbogbo yin ni mo ti gbo. Beni. Sugbon mo fe ki nikan da yin loju. Kosiku ti o pagba ta ni bapo lori e nbe se si ri yiyo ekun temi kini ki se bi tojo be ni okun ni mi bi le ba da okun ni si ni mi bi o ba se nikan kan le mo amo abore wo na ti fina sori orulesun be ni o ti fina sori orulesun ke si se po fina sori orulesun nikan o ton hanrun lo se ha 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 bi opolo Beni emi abore osa gudu gudu mi o fi gba kan tira le emi ogbara ti poro ina kare oda eja fiyun le ai omo re won di a tin pa obi loju boju na so ti se igbaradi funfun todun yi abi e gbo bere kiji pa Ama mi o padun je ri. Todun yi o si ni yato. Lola awon baba mi. Ai eyin awo. Bi emi kiji pa tin ba lu orin loju kan ke ma po ni tin mo ri nbe ni o. Se iwo mo wi pe omo re to nso. Se iwo mo wi pe o ti te lawon oni Jesu. Ati pe nti oye eyin awo re o. Se ri nkan ti okunrin alakoso nto dale si lu wa. Ke se nkan kekere o. Ka so pe o mo didi abore tin pa obi loju boju na o ti te lo ni Jesu Jesu se wo mo ero kiji ka so da loju ohun to nso to pa fi le ri be Olé aja Eya ko we oke oni ro sese Eya buruku ake gbere gbere Eji aso Egbelegbo okure ogun yo da fun se na to ba wo we ti ti are onu
A ti wa nbi o se die. Karo baba e pele si o si kiti pa tun ti bere o kabiyesi gbodo gbo sile ki lo tun sele ta lo tun baja kiti pa tawon mo re won ti mu alakoso ati dile lataaro a gbo nkankan latodo won kiti pa fe ri ku pa oju kabiyesi o se yo sora re lolo ni le yin ah ah wo oda ko si wahala baba eyin e wa ma lo na baba nte mi ro pa le si le ti kabiyesi o sin le I mean wo pe biya ke tele wa ka ku do lo sibe to ba ri yin won tun le wowo oloye mo yin lara won le te da wa lohun be ni e wa ma lo na iduro mi ki se lasan won foju kiji pa gbo le le ke tete bere ni baba baba mi la rogun matidi won so won so won so kiji pa de le emi wo e wa ma lo na e ma lo won bayi on go gba wi pe okunrin lo loya lu beme ah baba e ma pe o mo detan baba e ma pe o ani mo detan e mura re andode baba mo mo e ma pe o a so kon e pe mo awon alakoba won ti gbagbe pe ewure to ba wole tekun yo wewe geni kemi o wa lo ba yin ba kije pa e fe je nje won omo ba la koso ba ti le gbara lele ko ya ma gbon e le ko ba mi o doju oro
nile ati ekun re aye atawon to te do sinu re toluwa nile ati ekun re aye atawon to te do sinu re toluwa nile ati ekun re aye atawon to te do sinu re ye ori yin soke. Sori okun o o ti gbe won kale lori awon isan omi o fi dire sole sori okun o o si gbe won kale lori awon isan omi tani yogori oke oluwa lo tabi tani yojuro sibi mimo re eni to ni owo mimo ati aya funfun o eni ti gbo kan re soke si asan.